Numeri orí Kerindinlogun láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 50. Ǹjẹ́ Kórà ọmọ Iṣari, ọmọ Kohati, ọmọ Léfì àti Dátánì òun Abiramu, àwọn ọmọ Eliabu àti òun ọmọ Pélétì, àwọn ọmọ Rúbẹ́nì dìmọ̀. Wọ́n sì dìde níwájú Mósè pẹ̀lú 150 ọkùnrin nínú àwọn ọmọ Ísírẹ́lì, ìjòyè nínú ìjọ, àwọn olórúkọ nínú àjọ, àwọn ọkùnrin olókìkí. Wọ́n sì kó ara wọn jọ pọ̀ sí Mósè àti sí Áárónì. Wọ́n sì wí fún wọn pé, ó tó gẹ́, nítorí pé gbogbo ìjọ ni ó jẹ́ mímọ́, olúkúlùkù wọn. Olúwa sì ń bẹ láàrin wọn. Nítorí kí lè ẹ̀yin hà ṣe ń gbé ara yín ga ju ìjọ Olúwa lọ. Nígbà tí Mósè gbọ́, ó dojú rẹ̀ bolẹ̀. Ó sì sọ fún Kórà àti fún gbogbo ẹgbẹ́ rẹ̀, ní ọ̀la Olúwa yóò fi ẹni tí í ṣe tirẹ̀ hàn, àti ẹni tí ó mọ́ yóò sì mú un súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, àní ẹni tí òun bá yàn ni yóò mú un súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. Ẹ ṣe èyí, ẹ mú àwo tùràrí Kórà àti gbogbo ẹgbẹ́ rẹ̀, kí ẹ sì fi iná sínú wọn, kí ẹ sì fi tùràrí sínú wọn níwájú Olúwa ní ọ̀la. Yóò sì ṣe, ọkùnrin tí Olúwa bá yàn, òun ni ẹni mímọ́. Ó tó gẹ́, ẹ̀yin ọmọ Léfì. Mósè sì wí fún Kórà pé, èmi bẹ̀ yín, ẹ̀yin ọmọ Léfì, ẹ gbọ́. Ohun kékeré hà ní ilé ojú yín tí Ọlọ́run Ísírẹ́lì yà yín kúrò nínú ìjọ Ísírẹ́lì láti mú yín súnmọ́ ọ̀dọ̀ ara rẹ̀, láti máa ṣe iṣẹ́ ìsìn àgọ́ Olúwa, àti láti máa dúró níwájú ìjọ láti máa ṣe ìránṣẹ́ fún wọn. Ó sì mú ìwọ̀n súnmọ́ ọ̀dọ̀ rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ gbogbo, àwọn ọmọ Léfì pẹ̀lú rẹ̀, ẹ̀yin sì ń wá iṣẹ́ àlùfáà pẹ̀lú. Nítorí náà, ìwọ àti gbogbo ẹgbẹ́ rẹ kójọpọ̀ sí Olúwa, àti kíní Áárónì tí ẹ̀yin kùn sí. Mósè sì ránṣẹ́ pé Dátánì àti Ábírámù, àwọn ọmọ Eliabu. Wọ́n sì wí pé, àwa kì yóò gòkè wá. Ohun kékeré hà ní ti ìwọ mú wa gòkè láti ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin wá, láti pa wá lé aginjù, tí ìwọ fi ara rẹ jẹ aládé lórí wa pátápátá. Pẹ̀lúpẹ̀lú ìwọ kò tí ì mú wa dé ilẹ̀ kan tí ń ṣàn fún wàrà àti fún oyin, bẹ́ẹ̀ ni ìwọ kò fún wa ní ìní ilẹ̀ àti ọgbà àjàrà. Ìwọ ò yọ ojú àwọn ọkùnrin wọ̀nyí bí? Àwa kì yóò gòkè wá. Mósè sì bínú gidigidi, ó sì wí fún Olúwa pé, má ṣe ka ẹbọ wọn sí. Èmi kò gba kẹ́tẹ́kẹ́tẹ́ kan lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ni èmi kò pa ẹnìkan wọn lára. Mósè wí fún Kórà pé, kí ìwọ àti gbogbo ẹgbẹ́ rẹ kí ó wá síwájú Olúwa, ìwọ àti Áárónì ní ọ̀la. Kí olúkúlùkù wọn kí ó mú àwo tùràrí rẹ̀, kí ẹ sì fi tùràrí sínú wọn. Kí olúkúlùkù yín kí ó mú àwo tùràrí rẹ̀ wá síwájú Olúwa. 150 owó tùràrí, ìwọ pẹ̀lú àti Áárónì, olúkúlùkù àwo tùràrí rẹ̀. Olúkúlùkù wọn sì mú àwo tùràrí rẹ̀, wọ́n sì fi iná sínú wọn, wọ́n sì fi tùràrí lé orí wọn. Wọ́n sì dúró ní ẹnu ọ̀nà àgọ́ àjọ pẹ̀lú Mósè àti Áárónì. Kórà sì kó gbogbo ìjọ ènìyàn jọ sí wọn sí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Ògo Olúwa sì hàn sí gbogbo ìjọ ènìyàn náà. Olúwa sì sọ fún Mósè àti Áárónì pé, ẹ ya ara yín kúrò láàrin ìjọ yìí, kí èmi kí ó run wọ́n ní ìṣẹ́jú kan. Wọ́n sì dojú wọn bolẹ̀, wọ́n wí pé, Ọlọ́run ẹ̀mí gbogbo ènìyàn, ọkùnrin kan hà lè ṣẹ̀ kí ìwọ kí ó sì bínú sí gbogbo ìjọ. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún ìjọ pé, ẹ gòkè wá kúrò ní sàkání àgọ́ Kórà, Dátánì àti Ábírámù. Mósè sì dìde, ó sì tọ̀ Dátánì àti Ábírámù lọ, àwọn àgbà Ísírẹ́lì sì tẹ̀lé e. Ó sì sọ fún ìjọ pé, mo bẹ̀ yín, ẹ kúrò níbi àgọ́ àwọn ọkùnrin búburú yìí, ẹ má sì ṣe fọwọ́ kan ohun kan tí ṣe tiwọn, kí ẹ má bàa run nínú gbogbo ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì gòkè lọ kúrò níbi àgọ́ Kórà, Dátánì àti Ábírámù ní ìhà gbogbo. Dátánì àti Ábírámù sì jáde, wọ́n sì dúró lé ẹnu ọ̀nà àgọ́ wọn, àti àwọn aya wọn àti àwọn ọmọ wọn ọkùnrin àti àwọn ọmọ wọn wẹ́wẹ́. Mósè sì wí pé, nípa èyí lé ẹ̀yin ó mọ̀ pé Olúwa lé ó rán mi láti ṣe gbogbo iṣẹ́ wọ̀nyí, àti pé èmi kò ṣe wọ́n láti inú ara mi wá. Bí àwọn ọkùnrin wọ̀nyí bá kú bí gbogbo ènìyàn ti kú, tàbí bí a bá sì bẹ̀ wọ́n wò bí a ti bẹ̀ gbogbo ènìyàn wò, ǹjẹ́ Olúwa kí ó rán mi? Ṣùgbọ́n bí Olúwa bá ṣe ohun tuntun, tí ilẹ̀ bá sì la ẹnu rẹ̀, tí ó sì gbé wọn mì,
pẹ̀lú ohun gbogbo tí ń ṣe tiwọn, tí wọ́n sì sọ̀kalẹ̀ lọ sí ipò òkú láàyè. Nígbà náà ẹ̀yin ó mọ̀ pé àwọn ọkùnrin wọ̀nyí ti gan Olúwa. Ó sì ṣe bí ó ti parí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ní sísọ ní ilẹ̀ là pẹ̀rẹ̀ nísàlẹ̀ wọn. Ilẹ̀ sì ya ẹnu rẹ̀, ó sì gbé wọn mì, àti àwọn ará ilé wọn, àti gbogbo àwọn ènìyàn tí í ṣe ti Kórà, àti gbogbo ẹrù wọn. Àwọn àti ohun gbogbo tí í ṣe tiwọn sọ̀kalẹ̀ lọ láàyè sí ipò òkú. Ilẹ̀ sì pa ẹnu dé mọ́ wọn, wọ́n sì run kúrò nínú ìjọ. Gbogbo ènìyàn Ísírẹ́lì tí ó yí wọn ká sì sá lọ nítorí igbe wọn, nítorí tí wọ́n wí pé kí ilẹ̀ kí ó má bàa gbé wa mì pẹ̀lú. Iná sì jáde láti ọ̀dọ̀ Olúwa, ó sì run àwọn 250 ọkùnrin ní tí wọ́n mú tùràrí wá. Olúwa sì sọ fún Mósè pé, sọ fún Eleasari ọmọ Aaroni àlùfáà pé kí ó mú àwo tùràrí wọn nì kúrò nínú ìjóná, kí ìwọ kí ó sì tú iná náà ká sọ́hùn, nítorí pé wọ́n jẹ́ mímọ́. Àwo tùràrí tí àwọn ẹlẹ́ṣẹ̀ wọ̀nyí sí ọkàn ara wọn ní kí wọn kí ó fi ṣe àwo fẹ́lẹ́fẹ́lẹ́ fún ìbòrí pẹpẹ, nítorí tí wọ́n mú wọn wá síwájú Olúwa. Nítorí náà ni wọ́n ṣe jẹ́ mímọ́, wọn ó sì máa ṣe àmì fún àwọn ọmọ Ísírẹ́lì. Eleasari àlùfáà sì mú àwo tùràrí idẹ wọn nì, èyí tí àwọn ẹni tí ó jóná fi mú ẹbọ wá, a sì rọ wọ́n ní àwo fẹ́lẹ́fẹ́lẹ́ fún ìbòrí pẹpẹ, láti máa ṣe ohun ìrántí fún àwọn ọmọ Ísírẹ́lì, kí àlejò kan tí kìí ṣe irú ọmọ Aaroni kí ó má ṣe súnmọ́ tòsí láti mú tùràrí wá síwájú Olúwa, kí ó má bàa dàbí Kórà àti àwọn ẹgbẹ́ rẹ̀, bí Olúwa ti wí fún un láti ọwọ́ Mósè wá. Ṣùgbọ́n ní ijọ́ kejì gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì ń kùn sí Mósè àti sí Aaroni wípé ẹ̀yin pa àwọn ènìyàn Olúwa. Ó sì ṣe nígbà tí ìjọ péjọ pọ̀ sí Mósè àti sí Aaroni, tí wọ́n sì wo ìhà àgọ́ àjọ, sì kíyèsí àwọsánmọ̀ bò ó, ògo Olúwa sì farahàn. Mósè àti Aaroni sì wá síwájú àgọ́ àjọ. Olúwa sì sọ fún Mósè pé, ẹ lọ kúrò láàrin ìjọ yìí, kí èmi kí ó run wọ́n ní ìṣẹ́jú kan. Wọ́n sì dojú wọn bolẹ̀. Mósè sì wí fún Aaroni pé, mú àwo tùràrí kan, kí o sì fi iná sínú rẹ̀ láti orí pẹpẹ nì wá, kí o sì fi tùràrí lé orí rẹ̀, kí o sì yára lọ sọ́dọ̀ ìjọ, kí o sì ṣètùtù fún wọn, nítorí tí ìbínú jáde láti ọ̀dọ̀ Olúwa lọ, ìyọnu ti bẹ̀rẹ̀ ná. Aaroni sì mú àwo tùràrí bí Mósè ti fi àṣẹ fún un, ó sì súré lọ sáàrin ìjọ, sì kíyèsí ìyọnu ti bẹ̀rẹ̀ ná láàrin àwọn ènìyàn. Ó sì fi tùràrí sínú rẹ̀, ó sì ṣètùtù fún àwọn ènìyàn náà. Ó sì dúró lé agbede méjì, òkú àti alààyè, ìyọnu náà sì dúró. Àwọn tí ó kù nínú ìyọnu náà sì jẹ́ 7,700, láìka àwọn tí ó kú ní ti ọ̀ràn Kórà. Aaroni sì padà tọ̀ Mósè lọ sí ibi ẹnu ọ̀nà àgọ́ àjọ, ìyọnu náà sì dúró.